Ọláyíwọlá Maruf Abíọ́lá Òjó Àjàmbàdù. Ilẹ̀ lè sọ nípa olóògbé Sisi Quadri àti ìyàwó ní ikú rẹ̀ pọ̀ sí. Nǹkan tí mo lè sọ pa Sisi Quadri pọ̀ gan tí mo bá ní kí n sọ nínú àwọn àtàjọ jẹ́ sàwáwó òṣèré. Mo fẹ́ lè sọ pé mi àti ẹ̀ láti súnmọ́ra wa jù. Ìrájọ́ ṣe bọ̀ sí bíi 20 years. Ibùdó tó bá ṣe pẹ̀lẹ́ lómi àtúpadà wá sọ́dọ̀ mi. Ó gbà mí bí ẹ̀gbọ́n, èmi gbà bí ọ̀rẹ́. Sọ àdé tó máa ń ṣe gan ṣògbó mọ́ púpọ̀ nípa rẹ̀ gan. Wọ́n tó ṣokùnfà tí mo fi dúró tán lórí kéèsì ẹ̀ ní pé Quadri ní kankan débi ò ní. Quadri onínú fùfù ni. Bọ́bí tó bá ti bínú tán ló ti tán. Bínú máa ń pẹ́ díẹ̀ lọ́kàn tèmi. Rísì tí mo lè fẹ́rẹ̀ ẹ̀ kò lè kí mú nǹkan. Bábà ìgbà tó mú nǹkan ló máa ń sọ òun mú. Òpin nǹkan tó máa ń mú ní lipton. Àti wọn tó mú bottle water. So èmi àti ẹjọ́ máa ń láǹfààní àtijọ́ ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ gbà tá bá wà ní location tá bá fún wa ní different room àtijọ́ wà ní same room. Ṣùgbọ́n wáyé kí n fẹ́ràn rẹ̀ ní pé ó máa ń wọ́ mi sí rìn. Tó bá gbé ṣiṣẹ́ á fọ́ọ̀sì mi pé èmi àti Àjàmbàdù lájọ máa lọ fẹ́ẹ́ sí yẹn. Tí máa ní iṣẹ́ wá pè máa ń jọ mọ́ fọ́ọ̀sì mi lẹ́yìn lórí. Jẹ́ kó ẹ tó bá fi inú fẹ́ dọ̀ á nínú mo ti bá wọn sọ̀rọ̀ àjọ máa lọ ní mo ti bá ń gbowó bákan lọ́wọ́ lákàtì. Ilé mi lè ní bí mo kọ́ dé ẹ tó fún mi lówó bọ̀ tó ó ẹ̀kọ́ rẹ̀ tí ṣòbí náà ẹ̀kọ́ rẹ̀ tí mo fọ́ọ̀sì ẹ̀rọ mọ́tò fọ́ọ̀sì mọ́tò ẹ̀ tó kọ́ra ó kó àmì tó fọ́ọ̀sì ẹ̀ tó ní mo rà kàńtà láti ọ̀rẹ́ ògbé àtọ́lówó ẹ̀sìn mọ́ rẹ̀ sí yẹn lọ sí ibi ó jẹ́ ní ọ̀dọ̀ dà ẹnu máa ń họ́nà mi tó bá ń bínú ní location ojú olúlu fùfù bóyá ní ìdúmọ́ ló máa ṣe tẹ́sì wọ́n wá débẹ̀ látàárọ̀ wọ́n ṣẹ̀yẹ̀ wọ́n máa wá fọlá jù ní tí ó mú gbogbo wọn kò sẹ́ni tó lè tó tóbi ní Quadri òní rí tí ó fi ṣùgbọ́n tó bá ti máa wà ń bẹ̀ tí máa gba pé lọ́wọ́ wàhálà ò bàjẹ́ tí bá dẹ̀ pé fúnṣẹ́ ó máa ń họ́nà Quadri kò ní tó bá níye tọmọ ẹ̀ nílì mú rẹ́ kó bá mi hẹ̀pẹ̀ wàhálà ò máa hẹ̀pẹ̀ jẹ́ gbogbo ẹnu ni mo fi sọ ó wà nínú ẹni tó hẹ̀pẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ mi lẹ́yìn inú fi jẹ́ pé wọ́n máa ń sáré máàcì ara wọn papọ̀ mọ́ láti ṣiṣẹ́ àlùbáríkà wà lára ẹ̀ lọ́pọ̀ ẹ̀kọ́ tẹ́ máa ń jáfàní àlùbáríkà ara rẹ̀ àwa sọ́fà kọ́sẹ̀ ọ̀gbà táwọn kan dé bí 15-20 years ago láyé disc ní one disc ọ̀pọ̀lọpọ̀ stars wọn kì í bá wọn ya one disc Quadri nìkan ló máa wọn yà tó fi help gbogbo àwọn upcoming yẹn one disc ní gbogbo wọn ń tà káàkiri Quadri náà fi ń tà ẹni tó bá ní òun ni kó wá kọ̀ fún ọtí àyàtọ̀ fún àwọn bíi lálùgbé àwọn abidjan kankan tó ń sọ̀pọ̀tẹ̀ ó wà nínú ẹ tó kú ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè tí ò jẹ́ kí sẹ́yìn sú wọn nínú sẹ́yìn tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ kó wọ́n lè fún yẹn ọ̀tẹ̀ ká gbọ́ máa ṣọ́ọ̀bù ẹ̀ tó máa sọ̀kadà ọ̀tẹ̀ tó wà ní láì wa ní ká máa ta fíìmù káàkiri èmi náà ta fíìmù kiri gbogbo pé mi ìta kí bọ́ọ̀lù sì ti wọ́n ti yẹ ṣùgbọ́n tó kọ́ ń dé tójú ti wà so Quadri Ọlọ́run ló mọ̀ bó ṣe tu ọ̀rọ̀ ẹ̀ tó gòdìlé bá kú wá ní kí tó tọ́jú ìpẹ́ nígbó ọlọ́mọ ẹ̀kọ́ gòdìlé gbogbo wa wù ú so bí ìmọ̀ rí fún tọ́lọ́ ṣe mọ̀ ọ̀kan nípa Ọlọ́run nìkan ló mọ̀ kò sẹ́ni tó yẹ kó yọ láwùjọ kò sẹ́ni tó yẹ kó yọ o ṣùgbọ́n nínú ẹni tí ò yẹ kó yọ lójú ẹ̀ náà àmọ̀ yìí. Kí ni àmọ̀ràn yẹn fún àwọn òṣèré tó kù láti ṣòro àwọn ní ọ̀kan? Mọ̀ tí mo ní fún àwọn òṣèré tó kù pé ká ṣe ká kọ́ àwòkọ́ṣe rere látàrí ara ikú Quadri. Mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré kó jọ lẹ́yìn tó kú mọ́tò 30 minutes tó lè wọ́n gbọ́dọ̀ sọ pé ó fíìmù làwọn fíìmù olójú ẹni tó lè sọ àmọ́ àwọn tó ní asset tó gbé bí àwọn Fẹ́mi Adébáyọ̀ àwọn Ọdún Adékọ́lá àwọn ìjà ìdílé dáná bẹ́ẹ̀ ló ti lè láǹfààní àti àlùkò bọ̀ ká má kánjú wọ́là ká má fi tíátà bójú láti máa fi ṣiṣẹ́ bí láti máa fi kọ́rọ̀ tó so nínú ẹni tí gbogbo tí Quadri kó jọ sáìsì tọ́lọ̀ ń fún níbi iṣẹ́ yìí torí kò fi tẹ́lọ̀ lẹ̀ ó ń ṣe àwọn tó máa ń ṣe engagement ó ń ṣe MC tó báwo lè ṣe máa wá ṣiṣẹ́ márùn-ún tọ́lọ̀ òní gbàdúrà rẹ̀ bí ẹyọ kan Ọlọ́run wá gbàdúrà rẹ̀ bí gbogbo ẹ̀ toró mọ̀ ṣe Ọlọ́run fún tí ó dẹ̀ fún àlùbáríkà sí so 100% dábàá ní wá sàkáǹtì ọ̀rọ̀ rẹ̀ mo lè sàkáǹtì ní ẹ̀mẹ́ níbi tí mo súnmọ́ dé so mo kàn fẹ́ káwọn èèyàn wa kọ́ sí èso báyìí pé kọ́ ní wá láì kọ́rọ̀ náà wá kọ́rọ́ tí pé aago tó dùn lórí Quadri ló máa lù lórí wa o so gbogbo tá a bá kó jọ ìjọba ìbá fi sílẹ̀ that's my life bí gbèsè ayé tèmi ṣe rí ni. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọláyíwọlá Maruf Abíọ́lá Òjó Àjàmbàdù ọmọ Ọ̀yọ́ Mọ́láfẹ́ nípasẹ̀ ìmọ̀lẹ́ ọmọ àti ìkó lọ́dọ̀ wa ti tó dé Sanwó-Olú.